Baba yai, obalo hawa joya la lobi oma bishu joko. Baba lo patuzo, aku ori ire ati mo amo ala la undishella. Ebi yai titi lipuzi, ejo la no, ola obi leja fiumbi. Ori ti won ni tete mi gbagbo ninu e ani o se fun mi olohun kini mi o ni dupe si bani ayo pe bani ayo ope atei lo ya ko fo lola mo mo pe atei wa olohun oba lori ikule ni mo ti n dupe agba tomode e ma yonu si mi ro okunrin to bi e yonu si